Thank you. Please redeem me, Osha. It's news time. City 101.9 Ondo Kingdom. The time is 7 o'clock. Good evening. Here is Sun City 100.9 FM News at 7. My name is Mojisola Owotumi this evening. IGP reiterates Police Community Relations Committee importance to intelligence gathering. Aidatiwa calls for integrity, fairness in justice system. Israel's attack on Lebanon threatens US-Iran ceasefire. Now the news in detail. The Inspector General of Police Olatunji Disu has described the Police Community Relations Committee PCRC as a critical partner in intelligence gathering and grassroots security across the country. Diso stated this while receiving the leadership of the PCRC during the courtesy visit to the force headquarters in Abuja, where he commended the committee for its decades-long support to the Nigerian police force. According to a statement by the committee's Director of Global Communication and Media Relations, Olayemi Eson, the IG said the organization had consistently provided both material and moral assistance to police formations nationwide, while also playing a strategic role in preventing crisis through community-based intelligence. It further encouraged closer engagements between the PCRC and members of the force management team to reduce bureaucracy and enhance collaboration. The Civil Defense Correctional Fire and Immigration Board Services has debunked reports of a screening exercise in its ongoing recruitment into the board and its paramilitary agencies. The board was reacting to the circulation across several media platforms of a purported recruitment. The board and paramilitary recruitment exercise would be announced through verified and appropriate media platforms. The leadership crisis within the African Democratic Congress (ADC) has escalated as the faction led by Nafiu Bala Gombe staged a protest at the headquarters of the Independent National Electoral Commission (INEC) in Abuja, demanding formal recognition. Gombe acknowledged the need for due process in resolving the dispute. Also speaking, Abeji urged the commission to resist what he described as an attempted takeover, noting that the party's constitution clearly outlines eligibility criteria for leadership positions. The Independent National Electoral Commission (INEC) has recorded more than 3.4 million new voters in the ongoing second phase of the continuous voter registration (CVR) exercise nationwide. According to a statement released by the Commission, a total of 3,441,121 registrations had been completed as of April 3, covering both online pre-registrations and physical walk-ins across the country. The Commission also reported that 48,330 persons with disabilities were captured during the exercise. The Commission urged eligible Nigerians who have yet to register to visit its official registration platforms and complete the process before the deadline. The Joint Admission and Matriculation Board (JAMB) has announced the opening of examination slip printing for candidates registered for the 2026 Unified Tertiary Matriculation Examination (UTME). JAMB urged candidates to visit its website to download their slips ahead of the examination. The development comes after JAMB dismissed a viral press release falsely claiming the examination had been postponed. The 2026 UTME is scheduled to hold from Thursday, April 16th to Saturday, April 25th, 2026. The board further warned candidates against fraudsters on WhatsApp claiming to facilitate score inflation,
describing such claims as false and threatening cancellation of registration or withholding of results for any candidates found involved. Ondo State Governor Honorable Lucky Aiyedatiwa has advocated for a fair, accessible, and people-centered justice system, stressing that the rule of law must reflect the realities and expectations of ordinary citizens. Speaking at the grand finale of the Law Week of the Nigerian Bar Association (NBA) Okitipupa branch held in Akure, Aiyedatiwa said the justice system must not be distant, delayed or selective, noting that Nigerians deserve a system that is timely, impartial, and responsive to their needs. According to him, the law should not merely exist as a set of rules, but must serve as a conscience of society and a tool for fairness and equity. He emphasized the critical role of legal practitioners as both defenders of justice and protectors of the common man, urging members of the bar and bench to rise above personal interest and uphold the highest standards of integrity and professionalism. You are still listening to Sun City 101.9 FM News at 7. Still La Ed. Foreign, business, entertainment, and sport news. Please stay tuned. Welcome back. Glad to know you're still there. From the foreign scene. Report says Israeli attacks on Lebanon has raised questions about the future of a fragile Iran-United States ceasefire, as the US and Israel insist Lebanon is not included in the agreement. Iran's President Masoud Pezeshkian said Israeli strikes on Lebanon violates the ceasefire agreement and would render negotiations meaningless, adding that Iran would not abandon the Lebanese people. Meanwhile, US President Donald Trump stated that all US ships, aircraft, and military personnel would remain in place around Iran until the real agreement on the ceasefire is fully complied with, warning of more conflict otherwise. The presidency has clarified controversy surrounding the approval of a 3.3 trillion naira plan by President Bola Tinubu to settle verified legacies debts owed to power generation companies, GenCos, between February 2015 and March 2025. According to the presidency, the initiative under the Presidential Power Sector Financial Reforms Program aims to stabilize the power grid and improve electricity supply, with 20, 223 billion naira already disbursed. A statement issued by the Special Advisor to the President on Information and Strategy, Bayo Ononuga, stated that implementation of the repayment plan had already begun, with 15 power plants already signed settlement agreements totaling 2.3 trillion naira. The presidency noted that the debt settlement approval is geared towards adhering financial challenges in the power sector, not a reward beyond service delivery. And now to the showbiz world. Nigerian disc jockey and record producer Imoyosen Patrick, known professionally as DJ Neptune, has predicted that artificial intelligence (AI) will soon retire music producers. Reckoning with media personality NSYNC soon made a similar prediction. DJ Neptune shared how he wanted to sign an artist after listening to a song recently, only to discover that it was AI. Recall that AI is becoming more popular in music making, with both up and coming and professional musicians and producers as sound engineers incorporating AI tools to enhance beats, sound, and vocals. Finally, from the sports arena, Super Falcon captain Ajibade has expressed disappointment with the team's preparation for 2026 Women's African Cup of Nations (WAFCON). Ajibade's reaction is coming after Cape Verde pulled out of the friendly scheduled against the Super Falcons next week, leaving the Nigeria Football Federation (NFF) scrambling for a new opponent.
Ajibade said the team is not preparing with the seriousness and intensity the upcoming WAFCON demands. The WAFCON 2026 finals would also serve as a qualifier for 2027 FIFA Women's World Cup. Recall that the Super Falcon won a record extending 10th title at the last edition of the biennial tournaments. With that sport news, we've come to the end of Sun City FM News at 7. To inform us about happenings around you, call or send SMS to 0705 6611 or 0811 809 8314. News was edited by Akintude Akinyemi on behalf of the production crew. My name is Mojisola Owotumi. Good evening and thanks for listening. What's the Kapuka? Not like Kapuka. Mo kí yín ẹ káalẹ́ àsìkò iṣẹ́ látàárọ̀ Èdùmàrè ọba yóò fèrè síṣẹ́ kó wa wà. Ìròyìn àṣálẹ́ la mú wá sétí gbọ́ yín láti kàn ní Sun City 101.9 FM Ondo lálẹ́ yìí. Àti fẹ́ ṣe nation. Ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ṣe lálàyé wípé ipa tí àjọ tó ń rí sí iléeṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ yìí tó kó kò kéré nínú mímọ́ mú iṣẹ́ ọlọ́pàá kó rọrùn wọ̀kúwọ́kú. Gómìnà ìpínlẹ̀ Ondo Ayédàtiwá pè fún mímọ́ ṣe déédé àti mímọ́ hùwà tó tọ́ ní ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà. Orílẹ̀-èdè ilẹ̀ Israel náà ló ti yapa àdéhùn jogun omi láàrin ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Iran ní bọ́n ti ṣe àkọlù sí orílẹ̀-èdè Lebanon. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu Sodiq Bashir. Ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà Ọlátúnjí Dìísù òun náà ni ó ti júwe àjọ tó ń rí sí ìbáṣepọ̀ tó dánmọ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá PCRC gẹ́gẹ́ bí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ eléyìí tí ó jẹ́ kí ètò ààbò kó jíngìrì láwọn ẹsẹ̀ kùkú tí ó sì ń fún iléeṣẹ́ ọlọ́pàá lábọ̀ bí nǹkan ṣe ń lọ lẹ́ka ti ètò ààbò. Dìísù ló ṣe lálàyé lásìkò ìgbà tó ń gbàlejò àwọn adarí àjọ PCRC ọ̀hún ní ìlú Àbújá lásìkò ìgbà tí wọ́n ṣe àbẹ̀wò sí olúléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe lálàyé pé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn òun náà ni àjọ yìí ni wọ́n ti ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ṣe wá látọ̀dọ̀ adarí àgbà fún àjọ ọ̀hún, adarí àgbà fún ètò ìbáraẹnisọ̀rọ̀ nínú àjọ ọ̀hún Ọláyẹmí Ẹ̀sán. Gẹ́gẹ́ bí ṣe lálàyé gẹ́gẹ́ bí sọ di mímọ̀ wípé àjọ ọ̀hún òun ní tẹ̀tì láti máa kó ipa tiwọn láti jẹ́ kí ètò ààbò tó gbọngbọ́n ó túbọ̀ wà ní tìbútòrò ilẹ̀ Nàìjíríà. Wọ́n túbọ̀ tún jẹ́ kí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ fún iléeṣẹ́ ọlọ́pàá yóò túbọ̀ jẹ́ kí ohun tí ó rọrùn wọ̀kúwọ́kú sí dáadáa tó túbọ̀ jẹ́ kí máa mú ìṣọwọ́jà ṣiṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà kí ó túbọ̀ máa tẹ̀ sọ́wọ́ iwájú. Wáyé àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbòlú, àjọ tó ń ṣọ́ àwọn ọgbà ìtúnirọ̀, àjọ panápaná àti àjọ wíwọlé àti jáde nílẹ̀ Nàìjíríà ìyẹn CDCFIB òun ni wọ́n ti ṣẹ́ ìròyìn kan wípé àjọ ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì àti ṣíṣe ìdánwò fún àwọn tí wọ́n fẹ́ gbà wọlé sẹ́nu àjọ ọ̀hún. Gẹ́gẹ́ bí àjọ wọ́n ti ṣe fílédè nínú àtẹ̀jáde kan pàápàá jùlọ tí wọ́n fi ń ṣẹ́ ìròyìn tó ń jà rìnrìn lójú òpó ayélujára.
eléyìí tí wọ́n fi léde o wípé wọ́n fẹ́ ṣe ìdánwò fún àwọn tí wọ́n fẹ́ gbà wọlé sí inú àjọ ọ̀hún tí wọ́n sì pe àkọlé ẹjọ́ tí ń bẹ ní orí ìfiléde ọ̀hún tó jẹ́ ọjọ́ 15 nínú oṣù kẹrin tí a wà yìí ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ náà ìyẹn Juliet Oko òun náà ló ṣe lálàyé wípé irúfẹ́ ìròyìn àti àtẹ̀jáde ọ̀hún o ìpè irọ́ tó jìnnà sóòótọ́ ni kò wá láti ọ̀dọ̀ àjọ ọ̀hún bí tí kò mú wá ṣe lálàyé wípé kí àwọn èèyàn fojú balẹ̀ o tó máa fẹ́ gbọ́ àwọn ìròyìn tó jẹ́ ojúlówó àti ìfiléde o eléyìí tó jẹ́ ojúlówó òun náà ni kí wọ́n kàn sí àwọn ìtàkùn ayélujára tó jẹ́ ti ojúlówó ti àjọ náà. Wáyé o, aáwọ̀ eléyìí tí ń bẹ láàrin àwọn igun inú ẹgbẹ́ òṣèlú ADC ó mọ̀ tó ń tẹ̀síwájú báyìí tó sì tún bá ọ̀nà tó bòmíì yọ o nígbà tí igun eléyìí tí Nafiu Bala Gombe tó ń darí rẹ̀ tí wọ́n tó léwájú wọn láti lọ́ọ́ ṣe ìfẹ̀hónúhàn ní olúléeṣẹ́ àjọ tó ń rí sí ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà yún INEC ní olúléeṣẹ́ àjọ nílùú Àbújá o nígbà tí ń ké sí àjọ INEC ò wípé kí wọ́n wo àwọn igun eléyìí tó ń darí ọ̀hún o kó jẹ́ pé àwọn ni wọ́n buwọ́lù gẹ́gẹ́ bí ojúlówó àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC gẹ́gẹ́ bí Gombe lẹ́ni tí Lékè Àjíbádé o tó kó wọ́rìn pẹ̀lú àti àwọn ọ̀gọ̀rọ̀ àwọn alátìlẹ́yìn rẹ̀ o tí wọ́n sì ń fẹ̀sùn kan ìdarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún lábẹ́ Sẹ́nẹ́tọ̀ David Markey gẹ́gẹ́ bí ẹni tó gba ìṣàkóso ẹgbẹ́ ọ̀hún tó sì jágbà àti àwọn àlàkalẹ̀ eléyìí tó ti lò àti àwọn ìlànà tó ti lò ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún tẹ́lẹ̀ tó jágbà mọ́ àwọn igun ti Bala ọ̀hún lọ́wọ́ gẹ́gẹ́ bí òṣèwà ń bá àwọn òṣìṣẹ́ àjọ INEC sọ̀rọ̀ olóṣèlú lálàyé o wípé ọ̀rọ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ tó yẹ kí wọ́n fà lóníranto wípé ní ti àwọn fẹ́ náà látọ̀dọ̀ àjọ INEC o kó jẹ́ pé àwọn igun ti ìyá Nafiu Bala Gombe wọn náà ni àjọ INEC o ni wọ́n buwọ́lù tí wọ́n sì gbà wọlé o gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ ojúlówó adarí ẹgbẹ́ òṣèlú ADC ìgbà bẹ́ẹ̀ náà nígbà tí Àjíbádé òun nígbà tí ó sọ̀rọ̀ lásìkò ìgbà tí wọ́n sọ̀rọ̀ tó ń bá àjọ INEC bàbá wọn sọ̀rọ̀ náà ló sọ dìímọ̀ wípé ńṣe ni Sẹ́nẹ́tọ̀ David Mark àti àwọn ìyá títẹ̀ òun náà ni wọ́n kàn wá já ẹgbẹ́ òṣèlú ọ̀hún pàtì mọ́ wọn lọ́wọ́. Wáyé o, àjọ tó ń rí sí ètò ìdìbò ńlẹ̀ Nàìjíríà INEC wọ́n ti ṣe ìfiléde o wípé kò dín ní mílíọ̀nù 3 àti ẹ̀sùn 4 iye ọmọ ilẹ̀ Nàìjíríà tó ti ṣe ìforúkọsílẹ̀ fún ètò ìdìbò ṣíṣe ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò báyìí gẹ́gẹ́ bí mo ṣe filéde o nínú àtẹ̀jáde eléyìí tó wá látọwọ́ àjọ ọ̀hún wípé mílíọ̀nù 3 àti ẹgbẹ̀rún lọ́nà 2,491 àti mílíọ̀nù 3 àti ẹgbẹ̀rún lọ́nà 2,491 òun náà ni iye àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà eléyìí tí wọ́n ti ṣe àforúkọsílẹ̀ báyìí àti àwọn tó ṣe forúkọsílẹ̀ lójú òpó ayélujára àti àwọn tí ó wọjúkò ìforúkọsílẹ̀ fún àjọ INEC ọ̀hún o láti lọ́ọ́ ṣe ìforúkọsílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tẹ̀síwájú láti ṣàlàyé ọ̀rọ̀ wípé iye àwọn tó jẹ́ àkàndá òun náà ni wọ́n tó 52 o àti òjìlélọ́ọ̀ọ́dúnrún-ó-dín-mẹ́wàá iye àwọn àkàndá náà ni wọ́n ti ṣe ìforúkọsílẹ̀ fún ẹ̀wẹ̀ àjọ INEC òun á rọ gbogbo àwọn tí ò bá ti ṣe ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò alálòpẹ́ àbí àwọn tí wọn bá ti ní o kí wọ́n lọ ṣe ìforúkọsílẹ̀ kó tó di pé pínpín yóò pín lórí rẹ̀. Gbà bẹ́ẹ̀ àjọ tó ń ṣàkóso ìdánwò àṣewọlé sílé ẹ̀kọ́ girama nílẹ̀ Nàìjíríà JAMB òun ni wọ́n ti ṣe ìfiléde o wípé wọ́n ti ṣí ìtàkùn ojú òpó ayélujára báyìí fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó forúkọsílẹ̀ fún ìdánwò JAMB láti tún lọ máa ṣe àtúntẹ̀jáde ìwé tó ní ṣe pẹ̀lú ọjọ́ tí olúkálùkù wọn ṣe ìdánwò gẹ́gẹ́ bí àjọ ìdánwò JAMB ṣe fi léde lójú òpó ayélujára àti àjọ ọ̀hún báyìí òun náà ló wà o lẹ́yìn tí wọ́n ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ kan eléyìí tó jà rìn lójú òpó ayélujára lọ́sẹ̀ tó kọjá o wípé wọ́n ti sún àwọn ọjọ́ tí wọ́n ṣe ìdánwò JAMB ọ̀hún síwájú gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi léde báyìí o wípé wọ́n ti pe àmọ́ rẹ̀ báyìí o wípé yóò gbéra sọ láti ọjọ́ 16 nínú oṣù kẹrin tí a wà títí di ọjọ́ Sátidé ọjọ́ 25 nínú oṣù kẹrin tí a wà bákan náà gẹ́gẹ́ bí àjọ ìdánwò JAMB ṣe wọ́n ṣe lálàyé o pé gbogbo àwọn tó bá gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri o lójú òpó ayélujára àbí orí ìtàkùn ti WhatsApp wípé kí àwọn èèyàn kí wọ́n fetí palaba àwọn ìròyìn pé irọ́ tó jìnnà sóòótọ́ nọgbà bẹ́ẹ̀ kí àwọn èèyàn sì yàgò fún àwọn tí wọ́n gba owó lọ́wọ́ wọn lọ́nà àìtọ́ wípé wọ́n fẹ́ bá wọn ṣe àfikún
àwọn àmì eléyìí tán bá gbà bóyá tí kò bá ṣe tó láti ṣàlékún àwọn àmì wọn lójú òpó ayélujára. Láti ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Orímisan Ayédàtiwa náà ni ó ti ń pè fún ìdájọ́ òdodo àti mímọ́ ìwà tó tọ́ lẹ́ka ètò ìdájọ́ nílẹ̀ wa Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe ń ṣe lálàyé wípé ẹ̀ka ètò ìdájọ́ òun náà ni ó jẹ́ ẹ̀ka àmúṣagbára fún tó jẹ́ ẹ̀ka tí ó jẹ́ ìfẹ̀yìntì fún aráàlú àti àwọn èèyàn tí kò ní ẹnìkankan. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe lálàyé níbi ayẹyẹ àṣekágbá ti ọ̀sẹ̀ àwọn amòfin ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ẹ̀ka ti ìlú Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo eléyìí tó wáyé nílùú Àkúrẹ́. Gómìnà Ayédàtiwa sọ di mímọ̀ wípé ẹ̀ka ètò ìdájọ́ náà ni kò yẹ kó jìnnà sí aráàlú, tí kò sì yẹ kí wọ́n máa fi falẹ̀ bí tí kò mọ̀, tí kò sì wá jẹ́ pé wọ́n tún ní láti máa yan ẹnìkan sípò sí. Gẹ́gẹ́ bó ṣe ń ṣe lálàyé wípé kì í ṣe kí àwọn òfin kàn wá kó sì jẹ́ pé àwọn tí ò lẹ́nìkan ni òfin ò mú, àbí kó kàn wá níwèé lásán kó má fẹsẹ̀ múlẹ̀ tó bó ti tọ́ àti bó ti ṣe yẹ gẹ́gẹ́ bó ṣe lálàyé nígbà tó ń gbóṣùbà fún gbogbo àwọn agbẹjọ́rò àti àwọn amòfin ọ̀hún wípé àwọn náà ni wọ́n jẹ́ ẹni tó dáàbòbò wọ́n jẹ́ agbèfọ́ba, bẹ́ẹ̀ náà ni wọ́n tún jẹ́ ẹni tí ó dáàbòbò ẹ̀tọ́ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tí ò lẹ́nìkankan ọ̀gbà bẹ́ẹ̀ náà ló wá rọ gbogbo àwọn amòfin ọ̀hún, àwọn agbẹjọ́rò ọ̀hún láti jẹ́ ẹni tí ó mọ̀ bọ̀wọ̀ fófin kí wọ́n sì mọ̀ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lẹ́nu iṣẹ́ kó wá wọn. Ìròyìn àṣálẹ́ lẹ ṣì ń gbọ́ láti ìkànnì Sun City FM. Lábala kejì ìròyìn lẹ́tì gbọ́ ìròyìn láti ilẹ̀ òkèèrè, ìròyìn ìdókòwò àti ìròyìn amúlùdùn àti ìròyìn eré ìdárayá. Ẹ má yí kúrò, à ń padà bọ̀. Mo kí yín ẹ káàbọ̀ padà. Ìròyìn àṣálẹ́ ń tẹ̀síwọ́ iwájú. Ìròyìn láti ilẹ̀ òkèèrè. Ìròyìn fi léde wípé ìṣẹ̀lẹ̀ àkọlù látọwọ́ orílẹ̀-èdè Israel sí orílẹ̀-èdè Lebanon òun náà ni títí ń fa wọ́wù báyìí látàrí bí orílẹ̀-èdè Amẹ́ríkà bó ṣe ń pè fún àdéhùn jogun omi láàrin ilẹ̀ òun àti orílẹ̀-èdè Iran, gẹ́gẹ́ bí tí wọ́n sì yọ orílẹ̀-èdè ilẹ̀ Israel kúrò gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Iran Masoud Pezeshkian gẹ́gẹ́ bí ó ṣe flédò wípé àkọlù eléyìí tí orílẹ̀-èdè Israel ṣe sí orílẹ̀-èdè Lebanon yìí òun náà ló jẹ́ pé wọ́n ti tún yapa àdéhùn jogun omi eléyìí tí wọ́n jọ tọwọ́ bọ̀. Ọ̀gbà bẹ́ẹ̀ náà ni ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump wá ṣe lálàyé wípé àwọn ọkọ̀ ojú omi àti àwọn ọkọ̀ ojú òfurufú tó jẹ́ ti iléeṣẹ́ ọmọ ogun ọ̀hún òun náà ló jẹ́ pé wọ́n ti máa sọ̀rọ̀ débà títí tí wọ́n fi forí oko ṣọ̀ọ́dúnrún pẹ̀lú ilẹ̀ Iran lórí ibi tí wọ́n bá fi ẹnu ọ̀rọ̀ jóná sí látàrí àdéhùn jogun omi náà. Ìròyìn ìdókòwò. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí náà ni wọ́n ti pa bìyàbìdùn lórí awuyewuye eléyìí tó ń lọ lórí bó ṣe buwọ́ lu owó tó tó tírílíọ̀nù 3 àti ẹ̀sún 3 owó náírà látọwọ́ ààrẹ Bọ́lá Tinubu láti yanjú àwọn àjẹ́lẹ̀ owó ẹ̀ka tó ń ìpèsè iná ọba nílẹ̀ Nàìjíríà láàrin ọdún 2015 sí oṣù kẹta lọ́dún 2025, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ṣe lálàyé wípé eléyìí gangan náà ni yóò túbọ̀ mú kí ẹ̀ka iná ọba ilẹ̀ yìí kí ó túbọ̀ jígìrì sí dáadáa níbi wọ́n ti ṣe ya bítíbitì owó tó tó bílíọ̀nù 223 bílíọ̀nù owó náírà tí wọ́n ti yà sọ́tọ̀ láti ṣe ìgbédìde àwọn ọ̀pá tó ń pín iná ọba ká tó gbé iná ọba ró káàkiri ilẹ̀. Nínú àtẹ̀jáde ọ̀hún náà ni ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn fún ààrẹ lórí tó ní ṣe pẹ̀lú ètò ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà ló ti ṣe lálàyé báyìí wípé lójú náà láti mú kí iná ọba kó túbọ̀ jíngírí sí dáadáa òun náà ni ààrẹ fi ya owó sọ́tọ̀ láti san àwọn àjẹ́lẹ̀ tó sì jẹ́ pé lára àwọn àdéhùn ilé ìtọ́jú tó bọ̀ òun náà ló ní ṣe pẹ̀lú tírílíọ̀nù 2 àti ẹ̀sún 3 owó náírà, nígbà tí iléeṣẹ́ ààrẹ náà wípé bí wọ́n ṣe san lára àwọn gbèsè ọ̀hún náà ni ó jẹ́ eléyìí tí ó túbọ̀ jẹ́ kí yíya owó tùlùtùlù sọ́tọ̀ sí ẹ̀ka iná ọba ńlẹ̀ yìí tí ó túbọ̀ jẹ́ kí èso rere kó wà ní ẹ̀ka tí iná ọba kí àwọn aráàlú kó sì tún lè gbádùn iná ọba síwájú sí i.
ìròyìn àmúlùdùn. Gbajúgbajà ọmọ ilẹ̀ Nàìjíríà tó tún jẹ́ DJ yún tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Imelson Patrick tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí DJ Neptune, ó ní ó ti ṣàlàyé báyìí o wípé tá bá fi rí àsìkò díẹ̀ náà ni ẹ̀rọ ti AI òun náà ni yóò gbàṣẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ DJ àti àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n gbé orin jáde lásìkò yìí o. Gẹ́gẹ́ bó yẹn ṣe lálàyé lásìkò ìgbà tó ń bá yín sì sọ̀rọ̀, DJ Neptune náà ló sọ di mímọ̀ wípé lọ́lọ́ yìí òun náà ni òun gbọ́ orin kan tó jẹ́ pé ńgbà tí òun béèrè bó ni wọ́n ṣe po orin ọ̀hún pọ̀ tó jẹ́ tó sì ṣẹlẹ̀ tí ẹni ọ̀hún sì ṣe lálàyé fóun wípé ìmọ̀ ẹ̀rọ ti AI òun náà ni wọ́n fi ṣe o. Òní eléyìí náà ni ó wá fi ń dáhùn lójú o wípé tó bá fi di àsìkò díẹ̀ báyìí gbogbo àwọn tí wọ́n jẹ́ wọ́n bá yàn porin pọ̀ àti mímọ̀ ṣe àwo orin láwọn tí wọ́n ní yàrá ìgbórin jáde ní gbogbo wọn náà ni ẹ̀rọ ti AI yóò gbàṣẹ́ lọ́wọ́ wọn láìpẹ́. Lákòótán ìròyìn eré ìdárayá. Balógun ikọ̀ gbígbé bọ́ọ̀lù Super Falcons ilẹ̀ wa Nàìjíríà Rasheedat Ajibade òun náà ni ó ti fa ìdùnnú rẹ̀ hàn lórí bí ikọ̀ ọ̀hún ṣe múra sílẹ̀ fún ìdíje ti ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ táwọn obìnrin fún tọdún 2026. Gẹ́gẹ́ bí Ajibade gẹ́gẹ́ bí ó ti ṣe ń fi èrò rẹ̀ hàn lẹ́yìn tí ikọ̀ tí wọ́n ti jọ kún wọn kún jọgbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́jọ̀rẹ́ nínú orílẹ̀-èdè Cape Verde tí wọ́n yọ kílà ń kó wọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́jọ̀rẹ́ eléyìí tó ti jọ làwọn kalẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí eléyìí tó sì mú kí ìgbáradì àjọ tó ń síbọ̀lẹ̀ láfẹsẹ̀gbá ńlẹ̀ Nàìjíríà kó tún fẹ́ẹ̀ mẹ́hẹ̀ díẹ̀ tí ó sì jẹ́ pé wọ́n tún nílò láì túnṣe èèyàn ẹlòmíì tí ikọ̀ míì tí wọ́n kojú báyìí fún ìdíje ọ̀hún fún ìmúrasílẹ̀ fún ife ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ táwọn obìnrin. Pẹ̀lú ìròyìn eré ìdárayá òun ni a mọ̀ wá kó ìrànṣẹ́lẹ̀ tó nígúnlẹ̀ láti kàn ní Sun City FM. Tó bá ní ohunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè yín tẹ́ fẹ́ bùn wá gbọ́ ilé pè wá tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07056611019 tàbí 08180983814. Akíntúndé Akínyẹmí lolóòtú ìròyìn ọ̀hún. Lórúkọ àwọn tó ń jẹ ṣiṣẹ́ pọ̀ kóròyìn náà jọ, Sodiq Bashir ló kà á sétí gbọ̀yìn. Ẹ ṣeun bí ẹ ṣe ń gbọ́ wá.